Saliu Gbolagade ògbólúkẹ́ kí tó ń ṣèyàn mọ́ ní movie industry ó ti wá dẹbọra báyìí. Arowosaye ó ti ń ṣò lórí Yoruba Plus. Ṣẹ́yìn ń dúró de apá kejì? Ṣé ẹ fẹ́ wo apá kejì àbẹ́ ẹ fẹ́ wò ó? Ṣé níbi tó tán sí yẹn náà lẹ fẹ́ kó tán sí? Bẹ́ẹ̀ bá ń dúró de apá kejì, like, comment àti share yín ló máa fi hàn. Ó yá, ẹ̀yin ẹ gbé like yẹn rìn síwájú kó lè fi hàn pé ẹ̀ ń dúró de apá kejì. Ẹ ǹlẹ́ ẹ̀yin èèyàn mi o, ẹ dẹ̀ káàbọ̀ sórí ìkànnì yìí lẹ́yìn ìtàgé níbi tí a ti ń ṣe àtúpalẹ̀ sinimá Yorùbá fún wa. Bóyá ìtẹ́ ẹ ti wò, ìyí tó ń bọ̀ lọ́nà, tàbí ìta ti wò lọ́jọ́ pípẹ́. Ibí yìí la ti ń sọ nípa ẹ̀. Bẹ́ẹ̀ ni bá jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ́yìn kan wọ́n ṣe alábàápàdé ìkànnì yìí, ẹ má lọ lásán o. Ẹ subscribe sórí ìkànnì yìí, kẹ́ ẹ dẹ̀ click notification bell yẹn. Ẹ lè máa bá a rí àwọn content wa tá a bá ẹ̀ṣẹ̀ drop. Ẹ jẹ́ ní àkọ́kọ́ tí ó máa kọ́kọ́ rí. Arowosaye ó ti ń ṣò lórí Yorùbá Plus TV lórí YouTube. Ṣé ẹ rí bẹ́ẹ̀ bá ń wo sinimá eléyìí, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run mo bẹ̀ yín ni o. Ẹ má jata o. Ẹ gbáta súnmọ́ wájú dáadáa. Kẹ́ ẹ má lọ gbáta parí. Kẹ́ ẹ ní lẹ́yìn ìtàgé ló ní àdè lọ wo Arowosaye o. Ṣé ẹ mọ̀ pé mo sọ ń bẹ̀rẹ̀ mo ní Saliu Gbolagade ó ti di òòṣà ní movie industry. Ṣé comedy la fẹ́ sọ ni? Àbí babaláwo style la fẹ́ sọ ni? Ògbólúkẹ́ Saliu Gbolagade ó tún pa itú méje tọ́dẹ̀ ń pa nínú igbó nínú sinimá yìí Arowosaye. Ibi tẹ́ ẹ bá ti rí Ògbólúkẹ́, Gaji, Apá, Marvins Tokunbo, Okele, ẹ wo ẹ jẹ́ á gbàgbé, ẹ ṣàgbómi sọ́dọ̀ kẹ́ ẹ lè máa ṣẹ́ omi mu lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Arowosaye 2026 is a deep reflective Yoruba drama that explores wealth, ambition, and the emotional cost of success, featuring strong performances from Saliu Gbolagade, Marvins Tokunbo, and Yetunde Oyinbo. The film delivers a powerful narrative about the illusion of financial success. It reminds us, having money is easy, but having peace is the real wealth. Ẹ̀yin náà lọ wo Arowosaye lórí Yorùbá Plus TV lórí YouTube. Ẹ máa gbádùn fíìmù yẹn gan. Kọ́mẹ́dì inú ẹ̀ lágbára, ẹ̀kọ́ tó wà nínú ẹ̀ kò ṣeé kó. Lẹ́yìn ìtàgé lórúkọ ìkànnì yìí, ẹ má gbàgbé láti subscribe sí bíbáyìí tó bá jẹ́ pé èyí jẹ́ ìgbà àkọ́kọ́ yín tẹ́ kọ́ bá ìkànnì yìí pàdé. Títí ìgbà míì tá a tún fi pàdé, èmi àti yín a ò ní jọ ẹni tí wọ́n ń wá o. Ó dàbọ̀.